Tàtúrẹ́ sọ́sẹ́sì ìwọ ọmọkùnrin kọ́kọ́ para rẹ̀ kí ló tún fẹ́ ṣe lórí igi ọfẹ́ gùn kan. Èso tó wà lórí igi mo fẹ́ lọ ká nítorí òní December 26 oní birthday Abímbọ́lá ọmọ Adéyẹyè. Èso òun wá fẹ́ fún gift ọjọ́ ìpè. Okòkùn láti pé wọn ò kì í tà jálọ rajà rẹ. Ọmọ gbogbo owó tí màá fi ràjà kò sówó ní o bí mo ṣe wá rí mo fẹ́ ká kí n lọ fún ni. Orísọ. Ó ṣe ti rẹ̀ mí gan wo kí n tiẹ̀ tó lọ ká jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ kì í ná. Abímbọ́lá ọmọ Adéyẹyè ọmọ ẹlẹ́wà ọkọ̀ àgbèrè ọmọ olórí ìlú àìgírí ọmọ olórí ìlú àìbílé ọmọ ọ̀nà kan bẹ lókè ọjà tó fẹ́ẹ́ dìgbò lóná ọmọ ṣẹ́wó lọ́lé olè ṣe owó lọ́lé olè ṣe tà ọmọ kílọ̀ lẹ́mú lọ́jà tí ò mọ̀ owó wálé ìwọ Abímbọ́lá oṣù tọdún yìí wàá ṣe tẹ̀mí nínú owó nínú ẹ̀fú baálé ọ̀rọ̀ ìyá rẹ̀ ò ní gbé ọsìn báà rẹ̀ ò ní gbé ọsìn gbogbo wa náà ò ní gbé ọsìn happy birthday to you long life Abímbọ́lá má gbàgbé o ìfà àsìláyè mi máa ń jẹ èmi náà bẹ wédú àtàwẹ̀là kò sí wàhálà gbogbo ẹ̀ ní ó fà happy birthday to you long life and prosperity.